tó a kú ojúmọ́ lónìí o ẹ̀yin ènìyàn wa. A sì kú bójójọ́ ti rí káàkiri tìbútòrò orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá. Àjíǹde ara yóò máa jẹ gbogbo wa. Ọlọ́run ọba jíkẹ́ ọba àjíkẹ́ ọba fẹ́nifẹ́re ọba àdúràpè. Agbéniwọ́dẹ̀yìn afúnimọ́ṣẹ̀rẹ̀gún. Ọba alógolọ́lá ní ìdẹ́yẹ ọ̀gbọ̀gbà tí gbára àdúgbò abọ́ ọ̀gbọ̀gbọ̀ tí fi yọmọ ẹ̀ nọ́ọ̀fìn. Ìbà rẹ̀ ìbà àwọn akásọ lórí mọ́rẹ̀rù obìnrin bàmùbàmù tán yanyan. Ìbà yín o ẹ̀yin afẹ́jú ẹlẹ́yẹ tí so kùtùkùtù mọ́wọ́, afẹ́jú òmùlẹ̀ tí wọ bàtà dẹ, ìbà yín o. Ìbà láàlú ògiri òkò, láàlú ìbà rẹ o. Wọ́n jà àríwá aláǹlẹ̀ Yorùbá o. Ilẹ̀ ọ̀gẹ́rẹ́ ó dọ̀wọ́ rẹ o. Wọ́n jà sílẹ̀tẹ̀, wọ́n jà tójú ilẹ̀ mọ́lẹ̀ o. Wọ́n jẹ́ kẹ́gun ayé ogun alẹ́sẹ̀, wọ́n jà jì sọ́fẹ́ àwọn àgbàlagbà. Aṣọ ọ̀ka ènìyàn wọ́n jà tẹ̀. Elédùmarè ọ̀rọ̀ wa dọwọ́ rẹ ńlẹ̀ Yorùbá. A mọ̀ pé ẹ kó ayọ̀ ẹ jà fún wa. Gbogbo tí ń ṣẹlẹ̀ yìí náà àmọ́ bí tọ́wọ́ jà rẹ̀ tí ń wá. Ẹ ṣe légbè lẹ́yìn wa ànígbàgbọ́. Tẹ́ bá wojú ọjọ́ bójú ọjọ́ ti rí káàkiri, ẹ rí pé ẹnu ìjọba Nàìjíríà tó ti ń le kankan báyìí. Pàápàá jùlọ tẹ́ bá wo National Assembly, àwọn náà lérí léka. Mo ti rí kan nú àwọn ọmọ wa, ọmọ Àlàó Àkàlà gómìnà àná, tí ń lérí tantantantan, ìwé kò Trump ní right àti wá sílùú wa, kò ṣe kinní kan. Ó move motion yẹn. Ọmọ Ṣàgàyá nílùú Ìlọrin òun náà dìde ó lọ support motion ọmọ Àlàó Àkàlà. Nǹkan méjì mo kọ́kọ́ rí ńbẹ̀ tó pa mí lẹ́rìn. Ọ̀rọ̀ ẹkún ni ó wá pa mí lẹ́rìn. Kí ló pa mí lẹ́rìn ńbẹ̀ ni pé mo rí ọmọ gómìnà àná tìlú Ọ̀yọ́. Mo wá tún rí ọmọ Ṣàgàyá Ìlọrin, àwọn alágbára àná, àwọn ọmọ wọn náà làwọn aráàlú tó ń sìn lónìí. Mo wá mérí fórílẹ̀-èdè yìí. Ṣé lè tẹ́ ẹ ní pé òpù wà rí tẹ́ ẹ ní ó dáa làwọn ọmọ wọn tó ti ń bẹ̀rẹ̀ sí ní ṣe ìjọba lé wa lórí lọ. Ṣé ẹ rí tagége tó ṣẹlẹ̀ lánàá abẹ́ rí? Ṣé ẹ rí géèmù bó ṣe lọ? Níjọ́ tí ọmọ Speaker Lagos State kí wọ́n ti ń porúkọ Ọbaṣá tọ́mọ rẹ̀ jáde tó ló fẹ́ ṣe chairman local government Lágége, gbogbo èèyàn yarí. Wọ́n ní láíláí báwo ni ọmọ Ọbaṣá náà ṣe tún wá sọ pé òun fẹ́ contest, pé rárá o, pé a lè fún un ní deputy bọ̀ pé bóyá yóò òun gangan ló jẹ chairman láíláí. Wọ́n fún un ní tíkẹ́ẹ̀tì yẹn. Wọ́n ṣáà wá òṣèlú kan ṣe. Wọ́n wẹ́ nìkan wá, ẹnìyẹn ni gbogbo ẹgbẹ́ fọwọ́ sí pé kò sí chairman. Má agreement wà láàrin wọn ni bí ò sí àwa ò mọ̀. Àkàndé rí pé wọ́n fi ọmọ yẹn deputize ẹ̀. Gbogbo ayé dẹ̀ dìbò fún. Ẹ mọ̀ pé ìlú yìí bí Bọ́láńdì tán fi ń wọlé máa lọ́wọ́ ni, bí INEC ní kàn kọ fígọ̀ wá fún wa àmọ́. Àkàndá rí pé ọmọ Ọbaṣá di igbákejì chairman local government kan Lágége. Wọ́n sì lo oṣù mẹ́ta. Bàbá chairman ọba gbélé ìwé wá, ọba lóhun ò ṣe chairman mọ́, ló bá resign. Ibi tá a fẹ́ kó bí o ti wù, obì bá lálẹ́ wù mẹ́ padà. Ọmọ Ọbaṣá ti di chairman local government lánàá o. Nígbà tí chairman sọ pé òun resign, igbákejì rẹ̀ bá take over. Bọ́mọ Ọbaṣá ìtàn fẹ́ kó ṣẹlẹ̀ gangan ó ṣẹ̀ wá ṣẹlẹ̀. Lánàá mo ní ó jọ gàtí kò jọ gàtí, ṣé kò ti fẹ́ tẹ̀ méjèèjì tilẹ̀ gàtìgàtì báyìí. Eégún àtiró ó wọlé
èèyàn àtirò ó bóde ṣé ẹ ti mọ̀ pé eégún àtirò tó wọlé lèèyàn àtirò tó bóde èmi kọ́ mo sọ ọ́ ń taari lágége lánàá nù bẹ́ẹ̀ náà là ń rí nílùú Ẹ̀gbá tán lẹ pósítà Ìyábọ̀ Ọbásanjọ́ gbogbo àwọn tá à ń dárúkọ yìí ní ò ní ipa pàtàkì kankan tá kó nínú ìṣèjọba bẹ́ẹ̀ làwọn ọmọ wọn ń dìde wọ́n sì ń dipò mú láwùjọ ṣe é rí pé àwa tá a jọ tá ń pè lọ́mọ Nàìjíríà àráyé wá ìdí nìyẹn wọ́n dàbí pé tálíkà ní ń pariwo pé kí Trump ó máa bọ̀ àwọn olówó náà ní kí Trump ó máa lọ páwọn ò fẹ́ rí ṣe ẹ ti rí báyìí ní sàbẹ́ rí wọ́n ń pariwo pé gbogbo resources wa ní òkú lọ kó tiẹ̀ kọ́kọ́ kó resources yẹn lọ ná bóyá tó bá kó lọ orí ìwọ ò pè bóyá eré ìwà jẹ́ pé gẹ́gẹ́ bí èdè lọ́rin bóyá eré ìwà jẹ́ pé gbogbo tí ṣẹ̀tẹ̀ ń rí àwọn aráàlú là ń fà ṣèbí tó bá yá wọn tó gbégbá bò jáde àwọn ọmọ wọn tó kọ̀ǹtẹ́sì àwọn aráàlú àdìbò fún wọn tó bá ti fún wa 2,000 naira àgbà àdàsápò wọn fún wa ní agolo ráìsì méjì fódìdí ọdún 4 agolo ráìsì méjì tí bàbá wọn mú wá fọdún 4 tiẹ̀ ọmọ náà ó tún mú tiẹ̀ náà wá ẹ̀ tó gbà ṣe ti rí báyìí ṣe rí abẹ́rí wọ́n ti wá sọ̀rọ̀ bájà débi pé àwọn náà wọ́n dẹ Boko Haram sí wa pé kí wọ́n máa pa aráàlú nígbà tí Boko Haram ń pa aráàlú ṣé ẹ̀rọ ọmọ àláwá kálà kó dìde ní house kó complain nípa Òkè Ògùn pé wọ́n ń pa àwọn níbẹ̀ kò dìde bẹ́ẹ̀ náà ni ọmọ Ṣàgáyà sọ̀rọ̀ nígbà wọ́n ń pa àwọn èèyàn ní Ìfẹ́lódò local government ní Kwara tí wọ́n clear odidi 22 villages títí dókè ọdẹ ṣe ẹgbọ́n kó sọ̀rọ̀ ní house pé àwọn èèyàn mi ní Kwara state ní wàhálà ìṣẹ̀lẹ̀ sí ẹgbà míì kí ni wọ́n fẹ́ ṣe sí mélòó nù wọn lẹ́rìí tó dìde ní house bọ̀ lẹ́yìn ìgbà tí Trump mọ̀ gbogbo wọn bẹ̀rẹ̀ sí dìde táwọn pé yóò bọ ọrọ̀ ajé àwọn jẹ́ ẹ̀yin aráàlú ẹ̀yin ni kẹ́ ẹ ṣe làákàyè níbi tọ́rọ̀ dé dúró yìí àwọn ará abẹ́ wọn ò kọ̀ láti tó jẹ ọjọ́ iwájú àwọn ọmọ tiwọn tó jẹ́ ọmọ tàwọn aráàlú wọ́n ṣe tán àti jẹ́ tẹ́ ẹ bá lajú yín lẹ̀ tẹ́ ń wòran ibi tí wọ́n ń bá a lọ́nu ṣé ẹ mọ̀ pé a sọ nígbà tí wàhálà ìdè tó le gan-an èwo lẹ́rí tí pírẹsidẹ́ǹtì Nàìjíríà dá sí tó sọ ha báyìí wípé ẹ̀pẹ̀lẹ́ ń bẹ̀ yẹn agbọ́ pé nǹkan báyìí àwọn agbésùnmọ̀mí wọlé yín kò ní sọ̀rọ̀ nítorí pé kò kan ọmọ tiwọn ṣe ti wá rójú ayé àbẹ́ẹ̀rí ẹ rójú àwọn tí ń gbésùnmọ̀mí lórí ilẹ̀ Nàìjíríà nígbà tó sọ pé àwọn èèyàn tó wà níjọba ní í ṣe ṣàtiwárí bẹ́ẹ̀ pé kì í páwọn ni ṣe rí páwọn ni wọ́n ń dẹ ikú sí wa ní gbogbo ìgbà láti reduce population ṣe rí àbẹ́ẹ̀rí Amẹ́ríkà ń pariwo wọ́n fẹ́ wá lé terrorist kó lórí sọ́ọ̀lì Nàìjíríà Chinese sọ pé wọn ò bí dá pé Nàìjíríà ṣe sovereignty state Chinese náà wà nínú àwọn tí wọ́n jọ ń gbé sùnmọ̀mí lórí ilẹ̀ wa tá à ń rí wọn tájọjọ wa kùsà tí Chinese ò sí nínú wọn ní àbá láàrin wọn tó rà àmọ̀ọ́rẹ́ òjijì tí Nàìjíríà dédé dà pẹ̀lú China àwọn bá ṣe dọ̀rẹ́ òjijì gbogbo kìíní là ń rí gbogbo kìíní là ń rí ẹ mọ́ rò pa àárí ṣùgbọ́n ẹni tó gbọ́n ẹni tó gbọ́n ẹni tó gọ̀ nìkan ni ò mọ́ra wọn tá a bá ń sọ fún ipá àwọn èèyàn wà gọ́líbù lọ́dọ̀ wa ń bí ẹ máa bá wa jiyàn pé wọn ò gọ̀ ṣé wọn wá ń gọ̀ báyìí ìbò ní ti súnmọ́ lẹ́yìn tẹ́ ẹ bá dénú ṣọ́ọ̀pù ìyá mi ti ń ta wóróbo ẹ bá kàlẹ́ndà pósítà àwọn tí ń dìbò níbẹ̀ tí ó ti lẹ̀ mára lé àwọn ni ó máa kọ́ ni pé àwọn tí wà nù 2027 ó gbọ́dọ̀ wọlé ní tọmọ tí ò sì rí skul gidi lọ ẹ lọ gba àwọn ọmọ tí wọ́n ti lé wọn wálé public school tí ò ní pààlù lórí làwọn ọmọ wọn ń lọ láwọn tẹ̀ wọ́n tí àwọn ìyá tọ́jà
tí ń tẹ̀lé àwọn bàbá lọ́jà ìkiri. Public school tí ò ní páànù ní lórí làwọn ọmọ tí wọ́n ń lọ o. Àwọn náà wá gbà kan rí, wọ́n fẹ́ para wọn nítorí ìjọba tí ò wúlò, tí ò nítumọ̀ fáráàlú. Ìdí rẹ̀ tá a ṣe ń ké tantan gbogbo ìgbà tá a fẹ́ yọ gẹ̀gẹ̀ lọ́rùn wípé ẹja ronú ara wa, ẹ̀yin aráàlú yìí, ẹja ṣé bá ṣe máa bá lọ rèé. Yorùbá ní ikú tí ń pojú gbà ẹni, òwe ńlá ní ń pa fún ni ní gbogbo ìgbà. Ẹja ronú ọ̀rọ̀ ara wa, ṣé bá ṣe máa bá lọ rèé. Lánàá wọ́n sẹ́ni fídíò ọmọbìnrin kan sí mi, ó ń sọ̀rọ̀ nípa tàwọn ilẹ̀ Haúsá. Gumi kí n tó fi fídíò yẹn hàn, ẹ wo tí Gumi sọ lẹ́yìn ìgbà tí Amẹ́ríkà sọ̀rọ̀ tán, ẹ wo tí Gumi bẹ̀rẹ̀ sí ní fẹnu sọ. Páwọn èèyàn wọn ò gbọ́dọ̀ gbà ó, pé àwọn èèyàn àwọn tó jẹ́ mùsùlùmí ẹgbẹ́ àwọn làwọn báńdíìtì, pé kí Amẹ́ríkà má dín kó mọ̀ wá sórí sọ́ọ̀lì wa láti wá destroy àwọn ọmọ àwọn. Ṣé mọ̀ pé Gumi kò yẹ kí Trump sọ̀rọ̀ kí bàbá Bọ́lá Ahmed Tinubu ti arrest Gumi, inú kirikiri ló yẹ kó wà, kán máa fún lẹ́wà jẹ, kí wọ́n ti fi gòfà gbogbo orun gbọ̀n fún ẹ̀kẹ́ rẹ̀ yìí kúrò ní Gumi tẹ̀ ń wò. Ẹ wá lọ gbogbo àwọn olóṣèlú wọn, àwọn kàkàkàkà nú wọn gbogbo wọn bẹ̀rẹ̀ sí ní jáde, wọ́n bẹ̀rẹ̀ sí ní defend àwọn bandits. Ṣé ẹ lójú ayé àbẹ́ẹ̀rí ìran Yorùbá, ẹ̀yin ní kẹ́ ẹ láì tí yín, ikú tí ó pa yín àwọn Haúsá ni, Fúlàní ni ó pa ilẹ̀ Yorùbá run. Pẹ̀lú òmùgọ̀ tí wọ́n ni wọ́n fi ba ayé Yorùbá jẹ́, tí Yorùbá bá dákẹ́ tó lajúlẹ̀ tí ó sì bẹ́ẹ̀ ni pé wọ́n rí. Ẹ lọ wo gbogbo orí ayélujára lánàá, kẹ́ ẹ lọ wo reaction àwọn Fúlàní àtàwọn Haúsá nípa ọ̀rọ̀ Trump. Ẹ lọ wo pátá, wọ́n lérí léka ni, wọ́n lérí léka pé no, wọ́n gbọ́dọ̀ wá, wọn ò ní right àti wá. Ẹ̀yin ènìyàn wa, ó ṣàfihàn pé àsìkò ètí ìtò tọ́lọ́hun tẹ́lẹ̀dùmarè tí ó gba ilẹ̀ Yorùbá lọ́wọ́ ajogun, because ajogun tá a fojú rí làwọn ará abẹ́ yìí. Tá bá ní ajogun, àwọn gangan lájogun. Bọ́lá Ahmed Tinubu ò ní tí ó ṣe fún yín. Ní 2027 mo ti sọ fún yín, tí bàbá bá dúró báyìí, ẹ bá nípìn pẹ̀lú gbogbo ìpele ayé, ẹ bá nípìn tí ò bá ti ṣèpín kankan fún yín, ẹ má dààmú ara yín lórí rẹ̀. Ní tó bá ti wù yín ni kẹ́ ẹ ṣe, èmi ò ní sọ tó yẹ kẹ́ ẹ ṣe. Ẹ má dààmú ara yín lórí bàbá Bọ́lá Ahmed Tinubu. Ikú tí ń jágbe mọ́ ni kó tó pani ni bàbá Tinubu, yóò fà yín lé agbódegbà lọ́wọ́ ni, because láti ọdún méjì tẹ́ ti wà níjọba tí àwọn Fúlàní ń fẹ́ palẹ̀ Yorùbá run, ẹ sọ ha báyìí, àgbọ́ pín lẹ́nu yín. Kí wá ní ó fún aláṣọ láti pé ààbò wà lórí ẹ̀mí wa lọ́dún mẹ́rin míì tẹ́ bá tó lè fẹ́ dìbò, tó rà àmọ̀ pẹ́ bọ̀ ẹ ti dé tán. Ilẹ̀ Yorùbá ó dọ̀wọ́ yín. Ẹ gbọ́rọ̀ tó ọmọbìnrin sọ nípa àwọn ẹ̀yà Fúlàní, ẹ gbọ́. Hello, my wonderful people. There's a video I want you guys to watch. I think this girl is from Senegal. This girl is talking about Nigeria. I'm just surprised how this girl knows a lot about Nigeria this way. And talking about Donald Trump and talking about Nigeria, a threat or whatever, this girl has said a lot about it. I want you guys to watch this video, share this video for other people to see. If you have anything to say it on the comment section. Watch this video. Greetings, fellow African people, and greetings, fellow Nigerians. See, I've been trying to run and avoid this talk, but the more I run, the more people come after me. Not even Nigerians, people outside Nigeria coming. We need to save Nigeria. We need to focus on Trump. We need to focus our energy on Trump. Let them not destabilize Nigeria. Let's do that. You see, only if you people will allow me to say the truth, I will say something. I know. Me, I don't know how to lie. I don't know how to lie, and I don't know how to pretend and say, okay, let's do it small. The problem that is happening right now, I will blame the northern Nigeria.
When I say I blame the North Nigerian, I blame the leaders of the northern Nigeria. They are Sultan of Sokoto, they are Emirate of Kano, I don't know, Emir of Kano or Emirate, I don't know. You people, you don't know that. Northern Nigeria are practically, they want to be like Arab. They want to be like Sudan. Thank God now Sudan is finally break out of this Islamization and this Arabization. But you see, it's very deep in the blood of northern Nigeria, whereby these northern people, they don't listen to federal government of Nigeria. They listen to this Sultan of Sokoto or this Emir. They respect that man more than the president of Nigeria. And that is why you see, when we are saying A, the northern, they are saying Z. They are the reason why Mazi and Nnamdi Kanu are in prison today. Why did I say that? Because if not for the massacring of people in the bush, in different areas, that man would not have said, okay, let's run away, because these people, they will come after us. After they finish killing the people in the north, they will come in the eastern Nigeria. They will come and destabilize everywhere. People will not listen that the issue going on in the beginning of the problem of Nigeria is because of the Islamic religion and the Arabization that they want. They want to make Islamic State in Nigeria. They want Sharia law in Nigeria. The people from the leaders in the north are trying to terrorize and control the government of Nigeria. You see what this man said? He said if you go and bomb the bandits, it will just cause more problems. We need to negotiate with them. Imagine, how can you negotiate with terrorists? How? These people are the reason why Nigerian government look foolish to the world. Because when Nigerian soldiers catch some bandits, these people, they will write to federal government of Nigeria, they will tell them, say, leave those boys, release them for us. Why? Because these people, they believe what the bandits are doing, they are not doing anything wrong. Because if you are not a Muslim, you deserve to die. And people will tell you, you are Islamic phobia. You know, see, any religion who don't want peace is a useless religion. Any religion who is bringing their faith by force, by fire to people, is as useless as any other thing. Listen to me very carefully. I don't know if there is any how Trump can go and bomb the bandits wherever they are staying. I sign it, let them go and bomb them. If Donald Trump can be able to figure out where the bandits are living and they throw them, let them bomb them. Imagine that a whole bandit in Nigeria is using this thing. Bandits are using drone in Nigeria. How many Christians have they massacred in Nigeria? See, it's crazy. That is why I don't know what to say when it comes to Nigeria issue. I don't know. When I blame 80% to the north, then I blame 20% to the Igbos. And why did I say I blame? And I cannot say I want to even blame them, because I understand they are stressed, they are frustrated, they are hungry, they have been, doing everything just to get the attention of federal government. But federal government look away as if these people are not existing. I understand what they say. Okay, Nnamdi Kanu do something, and then, but how can you put Nnamdi Kanu in prison? Then you are giving presidential pardon to bandits. You are integrating them to society. See, it's not the fault of Tinubu or this. Remember, did not control the country of Nigeria. Number one, because if you want to get a vote, you want to be president in Nigeria, if the North do not support you, you will not have votes. Because the North, they have lots of population. And these people, they can carry people from Niger, from wherever you don't know, they will bring it within them. That is why you see, if the North vote against you, you can never be president. When Jonathan was in power, they remove him. Tinubu come. And Buhari come. Buhari do 2 years. Buhari go. Now, why is it that Tinubu is using Muslim ticket, whereas I don't even support this useless religion they are putting inside politics. Religion and politics is two different things. But you see, if Nigerian can just make it like all of them rise up against the northern president, northern governor, or northern leader, this or that, is going to be one of the best. What is bad is bad. Nigeria are going through stress. I'm telling you, these northern leaders, they know where these Boko Haram are sleeping. When they catch them, they are the one who is telling the Nigeria to release them. They make Nigerian military look useless. Now, if Donald Trump come now, you will now come and waste the life of Nigerian soldiers that have been dying for the flag. You know, come on. You see, it's crazy. Nigerian matter is crazy. And anywhere I go, people come and talk about Nigeria. What do you want me to say?
I know they are trying to use Nigeria to enter Niger, Mali, and Burkina. So, but what can we see? Nigeria want Donald Trump to come because of injustice, inequality that they are practicing in the government because of the northern Nigeria. I don't hate them, but I hate the system they are using. Remove religion out of politics. They are not the same thing. Thank God that Sudan now, they are opening their eyes and they are saying no to religion because this religion is evil. Religion is far away from politics. But northern Nigeria are using their population. They are using it by force to push Sharia law in Nigeria. By force. Guys, the truth is the truth. They are the reason why Mazi Nnamdi Kanu is making videos, making talk, and now Nigeria say, oh, he's committing treason and they want. How many bandits they have released in Nigeria? Let's say the truth. My problem is I don't want them to go and destabilize Nigeria. I want them to go to the north, drop it in the Zambisa forest, bomb all of them. You don't negotiate with bandits, you bomb them. Burkina don't negotiate with bandits, they bomb them. We see the video. See Mali, see Niger, see all of them. Nigerians, don't negotiate with all these useless people. And if the North don't want to cooperate with you, let the North go. Break out of the North. We are tired of all these shenanigans problem we are creating. And now Mufteki. This man, this yellow man, he always travel everywhere. And the last time he make a comment and say, oh, for the whole Africa or West African country that are practicing Islam, Northern Nigeria is one of the best religion we can ever see. They are best Muslim on development in the Northern Nigeria. If I swear for this man, nothing could wash him. Since they have been unaliving people, this man never come out and speak nothing. There will be unaliving people, they will be shouting Allahu Akbar, Allahu Akbar, Bismillah. They will be shouting it on top of people that they are cutting their head. This man never say anything. Sudan is dying and we never hear anything from this man. But let everything settle. He will be traveling with you. We will use this your white. We will roll you, throw you inside deserts. You will be building mosque, advocating for building of mosque everywhere you see them. See, I don't know. Nigeria wouldn't, they will not like me to say this. That is why I don't want to say anything. Let those people who can speak to Nigerians. Am I afraid? Yes, I'm afraid. If the America invade Nigeria, it will destabilize many countries. But that the fact is, it doesn't say we should not speak justice for those people that are losing their life. Imagine bandits become content creator. They are making video. The way they are doing in Sudan, Janjaweed, the same Islamic agenda, the same. The last time they hung alive one girl, Deborah, they hung alive her. They stoned her today because he's talking about Prophet Muhammad. And they put mashes. And when Nigeria government arrest those boys, this same knows that useless leaders tell them to release them. Injustice because of religion. So, dear President Trump, if you can come to the north and you can locate where the bandits, they don't negotiate. Bombastic elements, all of them. Yes. I swear, this thing is so confusing. I know they are going to use and Niger is close to northern Nigeria. You see, just because of the problem of the north, now all of us are going to be in problem at the end of the day, and they don't want nobody to speak. It's crazy. Ṣé ti gbọ́ àlàyé ọmọ yẹn? Ó mọ̀ wọ́n dáadáa tí màá sọ̀rọ̀ wọn fún yín táwọn kan mọ̀ bá mi jiyàn. Wọ́n mọ̀ wọ́n títí tó fi dórí ẹ̀mí àwọn. Wọ́n mọ̀ wọ́n dáadáa. Ọmọ yẹn mọ̀ wọ́n dáadáa. Ó rí wọn tán. Àwọn pípù yìí ṣe yan rí. Òdodo ọ̀lẹ́gbọ́n lẹ́nu mi yẹn wọ́n ń ṣe yan rí. Àwọn tí Yorùbá bá tó fọjọ́ iwájú nù. Táwọn elite wa ń sọ pé elite làwọn. Tí wọ́n á predict ọjọ́ iwájú wa pé yóò dà pẹ̀lú àwọn nù. Mo mọ̀ pé pẹ́ ìtúká ń bọ̀. Orílẹ̀-èdè Nàìjíríà yóò padà túká ni. Wàláhì yóò túká tí ò níkun kankan. Because àwa náà àti lọ́mọ nínú sísítẹ́ẹ̀mù yìí. Bàbá tèmi ó sin ìlú yìí ni, èmi náà sìn. Àwọn ọmọ mi náà wà tó àjèrè ìlú yìí rí. Bàbá mi ò gbowó lọ́wọ́ Nigerian government rí pé mo ṣe ìjọba wá fún mi lówó. Likewise mi kò tí ṣọ́ fún mi nígbà tí mi bá ní connection rẹ̀ bá sáwọn ọmọ mi máa ní. Àwọn làwọn kan ti jẹ lájẹ yóò yìí wọ́n ti kú sọ́run, àwọn ọmọ wọn tó wà nínú ìjọba. Èyí kan wá ń wá aṣọ fáwọn pé ká continue.
Nàìjíríà ó padà bàjẹ́ tí ó pin yẹn kẹ́ni àṣírí bọ̀ lẹ́gbẹ́lẹ́ ni a ní dákẹ́ lórí ìlú yìí àfi tẹ́ bá ṣe tá a fẹ́ wà láyà ní dákẹ́ yóò bàjẹ́ tí ó pin yẹn kẹ́ tí ò ní lójútùú mọ́ ṣebí ìjọba Trump ló fẹ́ wá fàyà fún yín tẹ́ yarí mọ́ lọ́wọ́ ìjọba Elédùmarè gan sọ̀kalẹ̀ sórí ibi tí ó fàyà fúnra rẹ̀ ẹ̀ rí díẹ̀ ló kù ẹ máa wòran bọ̀ àwa náà ní dákẹ́ àní dákẹ́ gbogbo tó bá yẹ ká ṣe létò nílẹ̀ Yorùbá á máa ṣe torí kíjọba yẹn lè bá fàyà ẹ̀ rí mo ti sọ fún yín rí mo ní eré lẹ́ máa pè eré máa dé gbogbo ẹni tó bá ní good intention fún ìtẹ̀síwájú Nàìjíríà kò ní gbé òṣèlú kárí jù níjọ́ tẹ́ bá ti ń pàdé àwọn èèyàn tó gbé òṣèlú kárí gbogbo tẹ́lẹ̀ tó ṣẹlẹ̀ ní yáàsì yẹn òṣèlú ni o òṣèlú ni lọ́wọ́ àwọn tí ń play game yẹn àwọn ni wọ́n tó ń campaign lọ underground pé ẹ lọ́ máa sọ báyìí ẹ lọ́ máa ṣe báyìí tẹ́ bá ṣe báyìí wọn ò bí Trump dákọ́tọ̀ kó fẹ́ wá òṣèlú ni gbogbo ẹ̀ làwa náà mọ̀ ṣùgbọ́n bá a ṣe gbọ́n lé ọkọ bẹ́ẹ̀ la gbọ́n lé àlè yóò padà já síbì kan ó kù díẹ̀ ọjọ́ ya Nàìjíríà wọ́n sún wájú ní ọjọ́ ya àwọn olóṣèlú wèrè táǹkó kiri tán pé àwọn léèyàn gidi wọ́n sọ ọjọ́ ya wọn síwájú ní ó kù díẹ̀ wàláì ó kù díẹ̀ tí bèrèbèrè tí ó béèrè lọ́wọ́ wọn tí bèrèbèrè ó béèrè ó kù díẹ̀. Òjijì la gbọ́ lánàá Verydark Akpan bá pósìtì àwọn DSS 115 tí wọ́n fọ̀nà ta hàn lánàá màá gbé Verydark Akpan wọlé ẹnu ẹ̀ lọ̀rọ̀ yẹn ti dùn màá gbé wọlé sì tẹ́ ẹ̀ gbọ́tẹ̀ ẹnu ẹ̀ 115 nínú kọ̀díṣẹ̀ tá a wà yìí àwọn tí wọ́n mọ̀ bá yìn wọ́n mọ̀ pàdé àlùdé ìwà ọ̀daràn ẹ̀dá 115 lẹ̀ wọn ò ní níṣẹ́ lọ́wọ́ mọ́ ìyàwó wọn ò ní nẹ́ni tí wọ́n fẹ́ dó pé mówó bọ̀ ọmọ wọn kò ní retí pé bàbá mi ń bọ̀ yóò mówó wá tí wàá san skul mi àwọn lẹ dàálẹ̀ ṣé ẹ mọ̀ pé à ń pariwo Boko Haram à ń pariwo kinní kan wàhálà mi látún fẹ́ kìbọra wa lọ́rùn torí ẹ̀ èèyàn dúdú pẹ̀lú wà dúdú ẹ mú DSS tó jẹ́ pé àwọn nílé criminal kiri tẹ́ train tí wọ́n mọ̀ bọ́yìn tí wọ́n lè gbé bọ́ kò dùn lẹ́nu mi ẹ jẹ́ kí Verydark Akpan ṣàlàyé ń pa wọn. All right, so the news says DSS sacked 115 personnel. See their pictures here. See all of them. 115. Do you know what this means? It means that 115 professionals of guns, people that have experience in handling guns, are going to be sitting down at home unemployed. It means that 115 personnel that know how to gather intelligence will be at home without jobs. Do you know what that means? It means insecurity, because these are people that have given their lives for this job. So what do they know how to do? They don't know how to sell pepper or do regular jobs. It means that insecurity. But anyways, I want to believe that the reason why DSS put out their pictures is so that people will know that, oh, these guys don't longer work with us. So just in case you want to do anything with them, thinking these are DSS personnel, you should just be guided. They are not with us. That is the exact reason why they posted their pictures. However, I'm just thinking that, wait a minute, these people, they know how to handle gun. They know how to couple gun. They know how to gather information. They know how to, you know, DSS too, they be like, if you can't carry person from here, you know, no saying a DSS carry, and they dive people themselves, then get some kind trick like kidnappers somehow. Do you understand? So with all these people experience now, they'll come their house. These same people get the intelligence of where they sell guns. You know, they don't know the hideout of all of these bad boys. You know, the experience they their brain. Oh my goodness. Maybe I'm overthinking, but I'm just thinking of insecurity, you know. Anyways, peace and love. Don't play. ṣé ti ráwọn tí wọ́n dálẹ̀ tí ìjọba Nàìjíríà dálẹ̀ abẹ́rẹ́ àwọn lè rí wọn kéèyàn wá máa tún retí ọjọ́ ọ̀la kan fún Nàìjíríà tó mú 115 àwọn bẹ́ṣùtà tó dà wọ́n lẹ̀ lójijì torí wọ́n máa lọlé wọn tí ó pọ̀ wọn ní fún wọn lówó oúnjẹ mọ́
ẹ wá expect pé kí criminality kó reduce lórí soil Nàìjíríà. àti ìrí nǹkan kan àìrí nǹkan kan kó lórí ó dorí rẹ̀ mú ni ẹni Ọlọ́run bá yọ èmi gan báyìí àtìkú tí tó báyìí tí mo fẹ́ máa wá visa káàkiri báyìí kọ́lọ̀ ṣàánú mi kódà bó bá ṣe visa kí lórúkọ ìlú iná ìlú kan wà ní Áfíríkà ń bì kí lórúkọ ìlú táwọn tó dé lọ́ngbà kan yìí wà gbórúkọ ìlú yẹn kódà kó ṣe visa India ká máa wá kémi náà kọ́ máa tìyàwó ká máa sá lọ́bẹ̀ because ìlú yìí ò ní ọjọ́ iwájú kọ́bọ̀ wàláì kò ní ọjọ́ iwájú èyí tí mò ń wò yìí pẹ̀lú bí ẹ ṣe náà dáradára kò lọ́jọ́ iwájú kankan kéèyàn ó da DSS 115 kéèyàn ó dálẹ̀ tẹ́ ẹ mọ̀ pé ìbọn ni wọ́n ń gbé ìbọn tó dájú weapon tó dájú láyé àwọn ọwọ́ wọn lẹ́ẹ̀ ti bá ẹ wá dà wọ́n lẹ̀ ni wọ́n máa lọlé tó bá jẹ́ pé wọ́n ṣẹ̀ ni ẹ kúrú wọn lọ́gbẹ̀ẹ́ wọn àbí kẹ́ kó wọn kẹ́ lọ train wọn kẹ́ kó wọn sínú bóyá police lẹ́kọ̀ọ́ wọn sí ni o àbí kẹ́ wábì kan míì fi wọ́n sí àbí kẹ́ fi wọ́n sí olórí àwọn parasitas káàkiri tí wọ́n mọ control ẹ wá dà wọ́n lẹ̀ ni wọ́n máa lọ láì ní ṣe kankan mọ́ ìgboro ò ní rẹ́rìn o ìjọba ìgboro kò ní rẹ́rìn àwa ò ní sọ jù báyìí lọ tó yé ènìyàn mi ní jí kí fídíò yóò gùn púpọ̀ ó níyàn sí ọlọ́bẹ̀ ṣe adúpẹ́pẹ́ ń bá wa wẹ̀ ń bá wa tì káàkiri adúpẹ́ àmọ́ lóore o then àwọn bàbá kan fi nǹkan kan ránṣẹ́ sí mi láti Amẹ́ríkà ní ìjẹta mo dúpẹ́ gidi gan mo dúpẹ́ pé òkun Ọlọ́run ọba yóò mọ bùsápò yín iná ò ní tọ́wọ́ tí iná ebi ò ní pa yín lágbára lọ́wọ́ Ọlọ́run ọba tẹ́ ẹ wò mí tẹ́ ẹ ṣe mí láàánú mo dúpẹ́ o mo mọ̀ lóore àjíǹde ara ò máa jẹ́ àjíǹde ara ò máa jẹ́ ẹ ní fọwọ́ yín ẹ ní fi gbọ́ ọmọ sí i lágbára lọ́wọ́ Ọlọ́run ọba gbogbo tí bàtà ti ń tẹ̀ yín náà lẹ́sẹ̀ tẹ́ ẹ̀ ń ronú pé àìwọ́ Ọlọ́run bó lọ́ọ́ ṣe bá mi gbọ́ Ọlọ́run Elédùmarè tí máa bá ní gbẹ́rù ẹni yóò bá yín gbẹ́rù yín lágbára Ọlọ́run ọba yóò bá yín gbé dórí ẹ ní ṣubú dànù lágbára Ọlọ́run ọba àwọn ọmọ yín náà ò ní gbèrè tìjú gbogbo ilẹ̀kílẹ̀ tó bá wà ààbò Ọlọ́run àti ìṣọ́ rẹ̀ yóò mọ̀ gbogbo ẹ̀yin olólùfẹ́ mi pátá lórílẹ̀ àlàyé àánú Ọlọ́run máa bá yín gbé yóò máa bá yín gbé ẹ ní ṣubú dànù ọ̀rọ̀ yín ò ní dàrú ẹ ní bùṣẹ̀gàdà kan máa fẹ́ gbà fún yín lóúnjẹ lágbára lọ́wọ́ Elédùmarè ẹ ní pinyẹ̀kẹ̀ ọmọ yín ọ̀nà yín yóò máa tòrò gbogbo ìgbà ayé yín yóò máa dùn bí oyin lágbára lọ́wọ́ Ọlọ́run ọba ẹ ní rógun pẹ́ ìtúká nínú ìgbéyàwó yín ló ṣe rí nù láṣẹ Èdùmàrè ló ti rí nù ẹ ṣé mo dúpẹ́ o mo mọ̀ ọ́ lóore kò ní jù báyìí lọ lórí ètò yìí lónìí títí táàtò fi máa kọ̀tún ètò mi wá èmi ni ti yín tòótọ́ bàbá àṣà.